ṣe àti ìgbà tí VDM ti dá sí ọ̀rọ̀ yìí, in fact ó tún wá ń wú oríṣiríṣi àṣírí jáde. Ẹ wo, ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ fún wa, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí àwọn ọmọ mi wà Bukky Jesse bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí. Nǹkan tí mo ṣàmọ̀ dájú ni wípé àwọn tó wà nídìí ọ̀rọ̀ Mohbad yìí àṣírí wọn gbọ́dọ̀ tú, either this or that, we don't care. Nǹkan tá a ṣàfẹ́ mọ̀ ni pé káṣírí wọn ṣe kí ni, káṣírí wọn tú. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí àwọn ọmọ mi wà Bukky Jesse bí wọ́n ṣe ṣàlàyé. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́. Òkú ò lè dìde kó wá sọ̀rọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Mohbad sọ̀kò lójú. Ẹ̀rí pọ́ sọ pé nulé ọ ti ń jà kan tó máa lọ. Mohbad sọ̀kò lójú ni. Ipò ta ló lọ́mọ owó ẹ. Fine, you want to go to Canada with me to perform, but ta ló ní ọmọ owó ẹ. Tí bá rí fídíò yẹn màá bá yín post ẹ̀ kẹ́gbọ́. Wọ́n sọ nínú crowd pé Mohbad máa kú lálẹ́, ó dẹ̀ kú. Ta ló ń gbé ọmọ oṣù mẹ́rin ọmọ oṣù márùn-ún lọ sí party? Olórí burúkú Ìyábọ̀ wá bọ́ta, ó manipulate public, ó wá ní ká máa gbọ́ orin àwọn Fúlàní tó ń da ẹran. Àbó lórí burúkú ni ẹni. Àbáyé fẹ́ bá ti ẹjẹ́ ní Ìyábọ̀ Òjó. Ó lé orí bú, ó mú orí bá, ó mú gbogbo justice on Mohbad, ó mess it up fún wa. Tí wo nǹkan tó ṣe sí, Ìyábọ̀ ló sọ pé káṣàná kó petition bàbá Mohbad. Àṣàná petition bàbá Mohbad. Mo mọ̀ bí Dádì Mohbad ẹ má bínú. Mo mọ̀ pé ti sọ pé ló fòfò ní mi ẹni máa sọ̀rọ̀ fún mi, kò nídìí kẹ́ sọ fún mi. Èyí tí bá mọ̀ màmá sọ síta. I am telling you now, gbogbo ẹ̀yin abiyamọ ayé, èyí tó bá náà jẹ́nu yín, èyí tó bá ní Ọlọ́run yín, ẹ wọlé àdúrà, kò kàn ṣe ká má sọ̀rọ̀ nìkan. Ó pa àwọn èèyàn, ó tún dúró tí ìtorí pé ó ti ń dó ọlọ́pàá, ó ti ń dó IPO Mohammed, àná petition bàbá. Ìyábọ̀ Òjó ló ní kó petition. Ṣé bá rí petition? My auntie, if not for my auntie, Ìyábọ̀ Òjó, that was there for me. Mo wá ń gbé Ìyábọ̀ ṣépè. Ẹ̀yin olórí burúkú kan wá ń sọ pé ó jealous. Ẹ lọ pàkọ́ bí yí kẹ́kọ́kọ́ mọ bó ṣe ń rí. Mo ti ń gbé sára láti jọ ẹ̀kọ́ ṣẹ̀ṣẹ̀ petition bàbá. Last week ni bàbá gba lẹ́tà yẹn. Daddy York tẹ́ bá ń gbọ́ mi, ẹ jọ̀ọ́ ẹ ṣe chat. Ẹ jọ̀ọ́, please let's support that guy. Bó jẹ́ best, tó bá jẹ́ best kini la máa gbà. The guy needs to come out. He needs to be bailed. Offense tó ṣe is a bailable offense. Kò ń ṣe offense tó máa ti mọ́ bẹ́ẹ̀. Àná lórí burúkú ni wọ́n Nàìjíríà, nǹkan tẹ́ kò ṣe ké bí eku, tẹ́yẹ ò ṣe ké bí ẹyẹ nìyẹn. Kí ni bọ̀bọ́ yẹn ṣe tẹ́wá? Àní wọ́n kọ́kọ́ gbé fún 7 days. Ṣọlọ́pàá lẹ́tọ̀ọ́ láti gbéyàn fún 7 days. Àṣànà àti Ìyábọ̀ ló sọ pé kó fìyà jẹ. Wọ́n pe bọ̀bọ́ yẹn ni pé àwọn fẹ́ ṣe pé ó máa ń kọrin, ó máa act. Wọ́n pe ni pé wọ́n fẹ́ gbéṣẹ́ fún. Voice note yẹn wà lọ́wọ́ wa náà. Wọ́n náà fẹ́ gbéṣẹ́ fún ni tó bá dé Lẹ́kì 7 days náà fi rí. Ọlọ́pàá tó ń dún Àṣànà ló arrest ẹ̀. Wọ́n pe ẹbí ẹ̀ wọn DKY ẹ kú palẹ̀ mọ́ ìyàwó yín o. Ẹ kúkú mọ̀ pé ó jẹ́ kí n tẹ̀lé yín lọ ni ká lọ ṣe ìyá ìyàwó. Ṣùgbọ́n ti ní kí n di UK mú báyìí. Tẹ́ bá wá ṣe l'Amẹ́ríkà àwa bá yín ṣe ń bẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ọlọ́pàá wo ló ní right tí ó bá ṣe pé Nàìjíríà wà lawless? Ọlọ́pàá wo ló ní right kó múyàn fún 7 days? Àná tí ń wá bọ̀bọ̀ yẹn kiri. Kò síbi tá tí ìwà dé. Èèyàn kan la wá pè kó bá wa track number yẹn, kó bá wa aṣàpèyàn kan ṣá kó bá wa ṣe findings. Daddy York, well done with the critical thinkers. God bless you all. Ọpẹ́lọpẹ́ wọn. Yes, 7 days wọ́n gbé lọ court. Wọ́n kàn tí mọ́lé wọ́n fìyà jẹ. Wọ́n ná ọmọ yẹn wọ́n ná. Àṣànà. Mo ti sọ fún ẹ. Kóbìnrin tó àtọ̀ mi. Kọ́kùnrin tó àtọ̀ mi. Kàwé tó máa lómi lẹ́yìn ìṣẹ́jú àwọn lọ. Mi ìlàjẹ́ ṣùgbọ́n mo ní Ọlọ́run. Màá sọ fún ẹ pé ìmọ́lẹ̀ ló máa borí òkùnkùn.
tó bá ń dó Tinubu gọ́sẹ́, read my lips, tó bá ń dó Tinubu àṣírí àtú. Ṣé wọ́n mọ̀ pé bó ṣe máa rí fún ẹni lọ́dọ̀ VDM? Ṣé o mọ̀ pé bó ṣe máa rí fún ẹni? Tẹ́ bá rí nǹkan tó ń ṣe fún bọ̀bọ́ yìí, tẹ́ bá rí nǹkan tó ń ṣe fún bọ̀bọ́ yìí, bí IPO Mohammed bó ṣe ń fìyà jẹ tó ń ná bọ̀bọ́ yẹn, wọ́n wá sáré gbé lọ ìgbà tó rí pa àti mọ̀. Ṣé mọ̀ wọ́n ti ẹ̀ jẹ́ ká mọ̀ wọ́n fún wọn fún nọ́mbà ibi tá máa wá sí. Gurexy, God bless you. Gurexy náà sáré kiri gan, ó wá kiri ó ṣe. Àṣàwọ̀ eventually mọ̀ ọ̀pọ̀lọpàá ló gbé. And àwọn èèyàn ti sọ pé exactly kidnapping ló ń pè. The same thing they did to VDM. Nílùú tó lọ́ba tó níjòyè. Wọ́n wá tì mọ́lé. Ìgbà tó wá ipá àti mọ̀ after 7-8 days. Wọ́n wá gbé lọ kóòtù ńsìn. Kóòtù olórí burúkú jọ́ọ̀jì tó ń dájọ́ ọkú tó gbogbo ọmọ ẹ̀ máa ṣọkú mọ́ lórí. Ó wá dájọ́ pé kán lọ tì mọ́lé títí di on the 25th kí ló dé. Ṣé gbogbo wọn ò rí pé Àṣànà ló dúró tí Mohbad tó fi kú ni? Ṣó parọ́ mọ́ ni? Kí ló dé tí Nàìjíríà tó ń fìyà jẹ ọmọ tí ò léèyàn báyìí? Àṣànà tún wá ṣe tán, ó tún wá petition bàbá. Àṣànà wàá ló béèrè tó bẹ́ẹ̀, mo fi gbogbo ayé mi búra. Ẹ wá rí mi tí mò ń gbé Ìyábọ̀ Òjó ṣépè. Àní ó kọ sínú petition yẹn. Ó ní tí ò bá ń ṣe àǹtí òun ò Ìyábọ̀, ipò àǹtí òun, ó ní bàbá ló ń rán wọn. Ó petition bàbá, yóò petition bàbá, ó ní bàbá ló ń rán wọn. Àdúrà èpè ṣoṣà ń gbọ́ṣá. Ó tún petition bàbá ẹ̀, ó tún yìí support ẹ̀ tó pa ẹ̀gbọ́n ẹ̀. Àdúrà àní tó bá blow knockout lódún. Àdúrà tó bá blow knockout lódún. I don't have anything to talk about his interview. Ṣàdúrà tí ò lè sọ òyìnbó. Ẹ rí pé Àdúrà ò gbọ́ nǹkan tó ń sọ ńjọ́ yẹn, kò gbọ́ nǹkan kan. He couldn't express himself. Wọ́n wá sọ pé ó update Àṣànà ló kọ́. Inú mi dẹ̀ dùn. Ẹ lọ wo comment section àwọn èèyàn ńjọ́ yẹn. Wọ́n gbé ṣépè bí wèrè ní wọ́n lórí burúkú. Ṣé wọ́n tó lè fi dígò kọ ó ló kọ gbogbo ilé? Ìyábọ̀ sọ pé Mohbad inú ilé ni Mohbad kú sí. Ìwọ àti Àṣànà ẹ sọ pé ó pa a petition first hospital yẹn náà. Because they need to come out and tell us ṣé hospital ló kú sí àbí nílé kú sí. Ìyábọ̀ fọwọ́ sọ̀yà ó nínú ilé ni Mohbad kú sí. Àṣànà òjò ẹ̀sìn ẹ̀ lóṣù yìí. Òjò ẹ̀sìn ẹ̀ ṣe tán tó máa rọ̀. Ẹ jẹ́ ká mọ̀ ọ́. Ẹ jẹ́ ká pé best caller. Ń bọ̀. Ẹ jẹ́ ká pé best caller. Ṣé mo tún ní nǹkan mi tí mo fẹ́ sọ? So please, whenever tí VDM bá ti post, ẹ jọ̀ọ́ bá wa máa share. Kí gbogbo ayé lè rí gbogbo nǹkan tó ń sọ. Ṣé nǹkan tí mo sọ yẹn ẹ máa bá wa share? Ṣé nǹkan tí mo sọ yẹn please? Ẹ jẹ́ ká lọ. Okay, ṣé wọ́n tún ti send nǹkan mi sí mi? Mo like àǹtí yìí. Ẹ wo ọmọ tó sọ pé wọn ti ìjábálẹ̀ ẹ̀. Wọ́n ti bá mi rí blog yẹn, ẹ jẹ́ kí n kà fún yín. Ẹ jẹ́ kí n ka blog yẹn fún yín. Mo like àǹtí Títí. Kò sí nǹkan tí mo bèrè ó máa bá mi wá ni. Kò máa open. Ẹ ṣáà ní sùúrù. Ẹni mo ti rí. Òun ni. Èyí tó sọ pé ó ń fẹ́ Kiss Daniel. Ẹ jẹ́ kí n kà fún yín. Actress Ìyábọ̀ Òjó's daughter, Priscilla, allegedly dating Kiss Daniel as they step out in style. Wọ́n jọ máa ń jáde ńgbà yẹn wò, àwọn lọ́jọ́ wà nínú mọ́tò yìí. Ó fẹ́ live good life, kò lè ṣiṣẹ́ like mother like daughter. Ṣé influencing jẹ́ṣẹ́? Ẹ sọ fún mi. What do you do? Influencer. Mi ti ẹ̀ gbọ́ rí. Ṣé ti rí? Máa fi nǹkan sójú wọn. Ṣé ti rí? Òun ni kò ṣe rọ́. Actress Ìyábọ̀ Òjó's daughter, Priscilla, allegedly dating
Kiss Daniel as they step out ọjọ́ máa ń jáde ńgbà yẹn ni 5 and 6 ni wọ́n Kiss Daniel ní gbàgbé ìyàwó ẹ̀ sílé ni àwọn èèyàn tẹ́ sọ pé Kiss Daniel ò bímọ kò níyàwó ṣe rí pé òun tí ya gbọ́n lọ́mọ máa wọn àṣẹ Kiss Daniel àṣẹ ó níyàwó lé kò gbé ojú gẹ́ọ̀ yẹn síta kò gbé ojú gẹ́ọ̀ yẹn síta gẹ́ọ̀ tó wá ń gbé Johnson kò gbé ojú ẹ̀ síta àmọ́ epo níyàwó so bó ṣe wá gbé kínní after tó gbélé náà wá gbé pé ọmọ Ìyábọ̀ Òjó fẹ́ marry o ipe Kiss Daniel ló fẹ́ báwọn èèyàn ṣe yarí nìyẹn pé ṣé ìjọ ṣí èrè ṣé Kiss Daniel tó ṣẹ̀ṣẹ̀ bíbejì bó ṣe bẹ̀rẹ̀ sí ju ojú ẹ̀ síta nìyẹn ojú wa ti Kiss Daniel ìgbà yẹn ló sọ pé òun lọ ra lé ṣe rántí tó lọ ra lé fáwọn ìbejì yẹn ní Lẹ́kì ṣe rántí ara tó tà Ìyábọ̀ ń gbà yẹn náà fi blọ́ọ̀gì Kiss Daniel tó sọ pé ó máa ń nà ìyàwó ẹ̀ ó máa ń ṣe ókè ẹ sọ pé ó máa ń nà ìyàwó ẹ̀ ó jẹ́ fẹ́ jẹ́ kí ọmọ tiẹ̀ fẹ́ ẹ ti rí bí Ìyábọ̀ ṣe máa ń jà YouTube tí wálẹ̀ kò tiẹ̀ kàn mí tó bá wálẹ̀ ní ò pé ẹ ti rí nǹkan tí Ìyábọ̀ Òjó máa ń ṣe ẹ ti rí ìgbà tó fẹ́ ọmọ ẹ̀ wọn ò mọ̀ pé ó máa ń nà obìnrin ṣe gẹ́ẹ̀tì géèmù yẹn ṣá ìgbà tó gbé pé ó fẹ́ ọmọ ẹ̀ wọn ò mọ̀ pé ó máa ń nà obìnrin immediately tó gbé ojú ọmọ yẹn síta Kiss Daniel wá ń bọ́ ọmọ yẹn jó ó promote ọmọ yẹn ṣó ti ẹyin ń bọ̀ ẹ jẹ́ kí n charge Kiss Daniel wá bẹ̀rẹ̀ sí gbé gẹ́ yẹn síta ṣẹ́mọ̀ àwọn èèyàn ti cast Kiss Daniel ipa àbí wèrè ní Kiss Daniel ni tíyàwó ẹ ṣẹ̀ṣẹ̀ bí bèjì kò pé 2 weeks ni Gistlover gbé Kiss Daniel tó sọ pé ó máa ń nà ìyàwó ẹ̀ ó ń fìyà jẹ ok ó máa ń nà ìyàwó ẹ̀ ó dẹ̀ ń fọmọ Ìyábọ̀ make it make sense bí Ìyábọ̀ ṣe máa ń play game ẹ̀ ni mo sọ fún yín o bó ṣe máa ń play game gangan ni mo sọ fún yín just because kò work fọmọ ẹ̀ àbíkọ yẹn just because relationship yẹn ò work fọmọ ẹ̀ ó sáré lọ cast wọn lórí Gistlover ó ló máa ń nà ìyàwó ẹ̀ so gbogbo báyẹn tí ẹ ti mọ̀ tí bàbá yẹn máa bọ́ta tó máa so mọ́yàwó ẹ̀ tọ́jọ́ ń kiss Gistlover á blog wọn mo sọ fún yín pé wedding tó ṣe wedding ẹ̀dọ́ ẹ̀fẹ́ ọmọ mi àbí Ọlọ́run mú yín ọmọ mi ti lọ ṣe lè tí ó lè sọ òyìnbó yẹn òyìnbó Tanzania àti òyìnbó àdúrà kò sí yàtọ̀ ṣáà lọ máa ṣọmọ ẹ gbogbo òṣì tó wá ṣe lórí íńtánẹ́ẹ̀tì ó jẹ́ lọ pínlẹ̀ àdúrà kó máa gbàdúrà torí ọmọ tó fi sílé ọkọ yẹn ọmọ tó jẹ́ kó ìmọ̀ ọmọyàn lábẹ́ ìyá ẹ̀ ni gbogbo nǹkan tó jẹ́ kó fi dẹjúlẹ̀ kó rí mú gbogbo nǹkan tó fi jẹ́ kó rí attitude ọmọ ẹ pé ọmọ yìí nǹkan kan ń ṣe ó mọkùnrin ṣá ọmọ yẹn máa sọ fún ẹ pé kò sí nǹkan kan ṣùgbọ́n tó bá yẹ pé ohun ọmọ tó bí ni wàá mọ̀ ìpọ́ ọmọ yẹn kò wá pinnu relationship yẹn ẹ kọ déètì ní sílẹ̀ ẹ má ṣì mí gbọ́ mí ní kí relationship wọn dàrú but ọmọ yóò wà naive ó look like ẹni tó ń control ẹ má ṣì mí gbọ́ mo lé ọkọ ò lè control obìnrin o but náà ti pé ọmọ yẹn máa ń look bí ẹni tẹ́rù ń bà ẹ lọ wo gbogbo fídíò ẹ ṣé gbogbo ilé tán ẹjọ ṣọ́tún mo ti bí yín sẹ́ ṣọ́tún kọrin fóyún ni. No, she looks it. Honestly, this is coming from a place of love. Hello, woman. Oh, look naive. Oh, look scared. Oh, need confidence. She lacks confidence. She's not bold. Le fi wí ọmọ yẹn papaya. Tó bá ní papaya ló lọ ní ọkọ ma ní ẹ. Ó ti wà streetwise. So ṣé ọmọ Ìyábọ̀ bí kó bá já àwọn olórin yẹn dó lábẹ́ ni kó wá lọ nọwọ́ pé kán fóun lórúkà kò ní confidence kò ní charisma yẹn pé èmi níyàwó ẹ̀ ṣárí ibi tó ti lágbára lórí internet kó wá gba validation lọ́wọ́ yín yeah behind the scene I know something is happening mi ṣe wòlíì o but I know that girl something is happening ẹ dẹ̀ jẹ́ kí sọ́bọ́kùnrin ṣe máa ń ṣiṣẹ́ fún yín bó ṣe wà yẹn á máa dẹ́rùbà lọ sọ síta wọn kò ti kà fún wa àtìyá ẹ̀ èmi ò ní tijú muslim lèmi ìwọ ló máa lose no those are the kind of that ẹ ti mọ àwọn narcissism àbí kí lè máa pè narcissism òun ni mo rí lójú bọ̀bọ̀ yẹn
pretender. The guy doesn't love anybody. He loves his fame and he loves his money. All he wants to do is make money. Honestly, this is coming from a place of love. Helia. No ma den kú sórí ọ̀rọ̀ lọ. Malaka ẹ̀bà tẹ̀fọ́. Èèyàn kan ní bóyá ẹnu bọ̀bọ́ yẹn ń rùn. No. I might not be married, but I can truly tell you if somebody is in love. Yeah. I will tell you that. Kò ní kí n bá yín gbé. Gbogbo nǹkan tí bàbá yẹn display is not love. He's doing it for the camera. He's doing it for validation because inú family tó lọ fẹ́ yàwó sí, their life is of social media validation. Wọ́n ti kọ́. Tó bá fẹ́ débi gíga, tó bá fẹ́ rí bí Davido, you have to do whatever that's going to, make news on the internet. Ṣé ń gbọ́ mi? Ibi tẹ́ bá ti mọ̀, tẹ́ bá wo ìyàwó tí bàbá yẹn kọ́kọ́ ṣe nílùú wọn. Ẹ rí pé inú bí kékeré kan ló ti ṣe, ẹ lọ bọ́ ṣe múra. Bí ìlú wọn ṣe rí nìyẹn. But ìgbà tó fi ọmọ Ìyábọ̀, wọ́n kọ ní social media life, wọ́n kọ ní validation on social media. Òun náà ti dára wọn. No, I'm telling you. Ṣé first wedding táwọn kọ́kọ́ ṣe tán jókòó sílẹ̀ tí mo wọ́n wà bí kékeré kan yẹn, táwọn Ìyábọ̀ kọ́kọ́ lọ yẹn. That is their family. Ṣé rí èyí tó wá lọ ṣe last yẹn, wọ́n ti kọ́ òun náà ni. Ṣé rí èyí tó kọ́kọ́ ṣe yẹn, bí ìlú wọn ṣe rí nìyẹn. They are not exuberant. They are not flashy. Ṣé nǹkan tí mo sọ yẹn? Yeah. Ẹ lọ wo ọmọ yẹn sẹ́, ẹ lọ wo. Ẹ rí nǹkan tí mo sọ. Àwọn ohun ọjọ́ lórí social media, we observe. Tí bàbá yẹn bá fẹ́ fẹ́yàwó ni, ó náwọn sísí náà. Get. What is suffer pay? If you want to go into Nigeria market, we will give you that fame. And not go interview Ìyábọ̀ now. Oni bó ṣe wá bóun pé òun ti rẹ́ni tóun fẹ́fẹ́. Ó lóun sọ fún pé ó máa fẹ́ ní o tẹ̀ sọ pé kó cut. Ó lóun sọ fún òun lẹ́sẹ̀kẹsẹ̀ pé ó gbọ́dọ̀ fẹ́ ní o, òun ò fẹ́ friendship o, òun ò fẹ́ relationship. Why? Kò ṣe gbogbo friendship ló ń dọ́kọ náà. I'm telling you, that girl, she's not matured to be married. You can cut my video, you can curse me, for I careless. And the people TikTok, after 5 minutes. I don't know what is happening today. I don't know what is happening to TikTok. Something is off in that girl. I can tell you for free. Something is off. Hello, woman, something is off. Only if you pay Rosie, when she got there, she met another thing. I'm telling you for free. Because when you look at that guy, Baba yo, ẹni tó bá yóò ní máa kọ́ ní, kò ní máa kọ́ EP lọ́jọ́ mẹ́ta. Ìgbáyé Mohbad gan tí ò tí sówó, kò kọ́ EP lọ́jọ́ mẹ́ta. That is their only source of income. Orin kíkọ. Then come Ìyábọ̀ náà they support it here. Ìyábọ̀ thought it's gonna be rosy. Everything is gonna come from the boy. He got into Debbie Ibeto. Ó sọ pé wá o. Bàbá yẹn sọ now. Ó lóun ò fọwọ́ òun ò dáwọ́ òun sínú wedding yẹn. Ó ní ìyàwó òun ló ra gbogbo aṣọ 36 tó ń wọ̀ fóun. Ó lóun ló ra bàtà. God bless you. She looks lonely. No, it's not because she's outside Nigeria. No. Àwọn tó marry tán lọ sílé ọkọ ńkọ́. But she is lonely at the top. Mo lè bet ayé mi. Tó bá ní kó fẹ́ Kiss Daniel padà lẹ́ni kó fẹ́ Little Keshi, kó fẹ́ àwọn ọmọ yẹn. She will be happily ló máa fi gbà wọ́n. Á mú ọkọ tó mú bàbá yẹn. I am telling you.
ọmọ yẹn fẹ́ date ni ìyá ẹ̀ ló ti sí marriage. Yes, ó ní aṣọ gbogbo ẹ̀gbọ́n máa ń sọ̀rọ̀ jù, òun ló jọ ọmọ ẹ̀ síbi tó ti máa sọ̀rọ̀. Yeah, ó sọ. Bàbá yẹn ló sọ. Ó ní gbogbo aṣọ tó ń wọ̀ pátá fún wedding òun, ó ní ìyàwó òun ló provide. Ìgbà táwọn wèrè tó ń follow Ìyábọ̀ bá sọ, wọ́n ní ìyàwó lè ṣe tí ìfẹ́ bá wà, àbó lórí burúkú ni. Ẹni tó sọ pé òun fẹ́ fẹ́yàwó. Kó má tiẹ̀ mú nǹkan kan sílẹ̀, àná tún sọ ẹnu ẹ̀ tún dùn. Ìgbà tí òun wọn, ó bẹ̀bẹ̀ fẹ́, àbó bẹ̀bẹ̀ fẹ́, àwọn ló bẹ̀bẹ̀ fẹ́. Ó bẹ̀bẹ̀ fẹ́, àbó bẹ̀bẹ̀ fẹ́, abẹ̀bẹ̀ fẹ́. Ó ní gbogbo aṣọ tó ń wọ̀, ó ní ọmọ yẹn ló rà á. Ó dẹ̀ tún sọ jáde, ẹ pé bàbá náà ní tìjú. Àwọn ẹṣe ìyẹn lẹ fi compare Davido, ikú máa pa gbogbo yín, ẹ̀yin olóṣì. Ẹ lè kó bàtà Davido gan, àtọkọ àtìyàwó. Orí yín burú. Ìyábọ̀ lọ tún ẹṣe o. Ẹ jẹ́ ká pé mo fẹ́ pé TikTok padà ni, ká wá pé best caller. TikTok máa tún lọ sí Ìyábọ̀ stop flagging olórí burúkú lọ́lá àlàó. Stop flagging ẹlẹ́nu wíwọ́ bí apá ajá. Ó ṣèdí atẹ́rẹrẹ kárí ayé. Ó lòṣì. Ó jẹ́ dínú mẹ́ láyé kó pàṣẹ sí Ìyábọ̀, ó jẹ́ tán. Ó pàṣẹ sọmọ lògbàlògbà. Wọ́n ti logo yẹn. Ìyẹn ó age back ni. Ọmọ lògbàlògbà. Ìyẹn age back ni. Ẹ má bínú gbogbo ẹ̀yin tí mo bú lálẹ́ yìí o. It's coming from the place of love. Àní tó bá mú mi. Tí IPO Mohammed bá mú mi, ẹ̀wọ̀n gbére ló máa fún mi. Àní tí bá wọ Nàìjíríà yẹn, petition na water ni. Àbí èwo tún ni ọmọ lògbàlògbà age back. Kò age like a fine wine. Gbogbo ẹ̀yin tí bá bú lálẹ́ yẹn jọ, it's coming from a place of love. TikTok là ń dúró dè o. Ká wá pé best caller. Àwọn aṣòṣì. Fúnkẹ́ Akíndélé, Bobby wọ lọ́wọ́ kàn. Ẹ yẹ kí TikTok padà. Fúnkẹ́ ó ní high waist. Waist ìsàlẹ̀ ló wà. Abẹ́ ọyàn ni waist Fúnkẹ́ wà. Èmi náà wọ́n pé mo náà ìṣẹ́ máa wò rí. Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí Orí Òjíṣẹ́ TV. Ẹ bá wa tẹ notification bell so that a bá tún mú àwọn àkọ̀tun wá fún wa. Ẹ̀yin lẹ́ ò kọ́kọ́ máa rí. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV. Ó dàbọ̀.